Ìjẹ̀bú ńlẹ̀ ọmọ rere ni ìwà. Ọmọ dúró mọ́dé Sẹ́túndé o. Ọmọ dúró mọ́sù pẹ́dìẹ jẹ́. Ọmọ aládìẹ ògògò mọ̀nìgà tí ń fẹ̀yìn rẹ̀ wú kẹ̀ǹgbẹ̀kẹ̀ǹgbẹ̀. Ọmọ adìẹ gorí òwúlé bọ́ lélẹ̀. Òrokùn ara òradìẹ. Mo ò ṣeé ṣe ní oyọ̀yọ̀. Yọ̀yọ̀mọ́yọ̀mọ́ ohun tí ń ṣe bí ó lè pani. Ẹ mọ̀ wípé iṣu mẹ́fà ní sùn Ìjẹ̀bú. Èjì jíjẹ, èjì ta ìjẹ. Ó lórìṣà tí bàbá wọn fi méjì yòókù bọ lé bàbá tó bí yín lọ́mọ. Inú kan fi bò sàlùkù àbí kan fi ba alágẹmọ mẹ́rìndínlógún kún yóò wọ̀yọ̀wọ̀yọ̀wọ̀. Èyí lọ́mọ aráyé òroko. Ìgbà tá a roko tán ẹyẹ sì ti fò lọ. Panísù nílé wọn lọ́bẹ̀ ọ̀bẹ bàbá wọn tí yóò ń bọ̀. Ẹ̀yin lọ́mọ ẹlẹ́kùnlé àdéwúre. Òrìṣà òkè jẹ́ ńlá jẹ́ ń dàbí onílé yìí. Wọ́n fi ń sọ pé kékeré Ìjẹ̀bú owó ni. Àgbà Ìjẹ̀bú owó ni. Ìgbẹ́ Ìjẹ̀bú owó ni. Ìdúró Ìjẹ̀bú owó. Ìbẹ̀rẹ̀ Ìjẹ̀bú owó. Gbogbo Ìjẹ̀bú tí mo mọ̀ náà ní owó lọ́wọ́ o. Ẹ̀yin lọ́mọ onígbó mọ́dé mọ̀dé o. Ọmọ onígbó mọ̀ọ́mọ̀wọ̀. Ọmọ onígbó mọ̀ọ́mọ̀wọ̀. Ọmọ onígbó kan àjòjì ò gbọ́dọ̀ wọ́ bẹ́ẹ̀. Àjòjì tó bá wọ gbòòrò yóò sì dẹnu ẹ bọra. Gbogbo ọmọ Ìjẹ̀bú ló máa wú jálẹ̀ o. Ọmọ afidipọ̀ tẹ̀mọ́lẹ̀, ọmọ ajagbalúra, ọmọ eégún ọgbó bára rí. Ìbà ló kọ́kọ́ mẹ́gún ọgbó rẹ̀ mọ́. Ìyá ọmọ adúrúmọ́sù pẹ́dìẹ jẹ́. Ọmọ ọlọ́dìyẹ ògògò mọ̀gà tí ń fẹ̀yìn rẹ̀ wọ́n bí àwọn kẹ̀ǹgbẹ̀kẹ̀ǹgbẹ̀ ni. Mo ní bòde mẹ́ta fàjòjì sọ. Ọmọ àjòjì gbọ́dọ̀ jálé àwọn bàbá tó bí yín lọ́mọ. Ẹ̀yin lọ́mọ adé tóyìnbó nílé o. Òyìnbó lówó, bàbá yín lówó. Òyìnbó olóògùn, bàbá yín lóògùn. Wọ́n ní kébé wọ́n láyé ká. Wàláìdí àsí wọn ti lo oògùn owó. Owó mélòó lo ní tó ń fọmọ Ìjẹ̀bú ṣeré? Ìran Ìjẹ̀bú nínáwó sílé kóyìnbó tó dé kó tó dowó ẹrú kó tó dowó ẹ̀mọ́. Wọ́n lé pé ó jàjẹ̀bú, kàkà képe ó jàjẹ̀bú. Aṣọ yín, bá yín, aṣọ wọn dúdú. A máa dán bí kóró sí pèpè onípa mí. Bí Ẹ́sẹ́bì ni bàbá yín tó bí yín lọ́mọ. Ọmọ Ìjẹ̀bú ńlẹ̀ ọmọ rere ni ìwà. Àyìnkẹ́ lórúkọ tèmi jẹ́ o. Àyìnkẹ́ akéwì tó gbòde ni.